ṣe wàá dùn báyìí ṣọ́ọ́dún iná kí n ṣe àmọ́ lọ́dún lédè. àlàyé ló ń ṣe lójú ẹ̀ bolẹ̀. ok. gbogbo nǹkan tó di ṣe láti bẹ̀rẹ̀ ọdún. january láì january. ok bóyá bẹ̀rẹ̀ sí í kà báyìí. ok ta. wà á ló fẹ́ ṣe máa pẹ́ lórí. àwọn àjọ ká wá pa lé wa ni tó bá ti jáde bí kíkan mú bí tẹ̀gbẹ́ kíkan jẹ́ wọ́n á lè o tí màá sọ. sọ̀rọ̀ sókè. àwọn kẹ́ wọ́n pè é number two wẹ́ẹ́ gbogbo owó àbúrò mi tó máa ń retí nínú kó lóògùn ẹ̀ mo máa ń kó number 2 nìyẹn o jẹ́ number 3 ààrẹ mi tó jẹ́ Joshua gbogbo àwọn girlfriend ẹ̀ máa ń fọlẹ́ nítorí tó wá ń dé tìǹbù ọdún yìí ẹ̀mẹ́sàn-án mo dún ẹ̀mẹ́sàn-án. Joshua o. Joshua ọ̀rẹ́ mi àpẹẹrẹ kọ́ báyìí ní tẹ́lá ń dá lọ. agbọ́dọ̀ sọ fún pé kí ló sọ. ẹ̀mẹ́sàn-án mo dún ìyàwó ẹ̀ náà ọdún ẹ̀mẹ́sàn-án. àlàyé wa ẹ̀sà. ìyàwó eré ní bàbá mi. àwọn mi ẹlẹ́sìn.